Deuteronomy orí kejìlélọ́gbọ̀n láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìléláàádọ́ta. Fetí sílẹ̀ ẹ̀yin ọ̀run, èmi ò sì sọ̀rọ̀, sì gbọ́ ọ̀rọ̀ ẹnu mi ìwọ ayé. Ẹ̀kọ́ mi yóò máa kán bí òjò, ohùn mi yóò máa sẹ̀ bí ìrì, bí òjò winiwini sára ewéko titun àti bí ọ̀wàrà òjò sára ewébẹ̀. Nítorí tí èmi ò kó kìkì orúkọ Olúwa kiri, ẹ fi ọlá fún Ọlọ́run wa. Àpáta náà pípé ní iṣẹ́ rẹ̀, nítorí pé ìdájọ́ ní gbogbo ọ̀nà rẹ̀. Ọlọ́run òtítọ́ àti aláìṣègbé òdodo àti òtítọ́ lé òun. Wọ́n ti bà ara wọn jẹ́ lọ́dọ̀ rẹ̀, wọn kì í ṣe ọmọ rẹ̀, àbùkù wọn ní. Ìran àrékérekè àti wíwọ́ ni wọ́n. Báyìí lẹ̀yin ó há san ẹ̀san fún Olúwa, ẹ̀yin aṣiwèrè ènìyàn àti aláìgbọ́n. Òun há kọ́ ni bàbá rẹ̀ tí ó rà ọ́, òun lé ó dá ọ, òun lé ó sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Rántí ọjọ́ ìgbàanì, ronú ọdún ìraníran, bí bàbá rẹ léèrè yóò sì fi hàn ọ́, bí àwọn bàbá rẹ wọn ó sì sọ fún ọ. Nígbà tí ọ̀gá ògo pín ìní fún àwọn orílẹ̀-èdè, nígbà tí ó tú àwọn ọmọ ènìyàn ká, ó pààlà àwọn ènìyàn náà gẹ́gẹ́ bí iye àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí pé ìpín ti Olúwa di àwọn ènìyàn rẹ̀, Jákọ́bù ní ìpín ìní rẹ̀. Ó rí ní ilẹ̀ aṣálẹ̀ àti ní aginjù níbi tí ẹranko ń ké. Ó yí i ká, ó tọ́jú rẹ̀, ó pa á mọ́ bí ẹyin ojú rẹ̀. Bí idì tí í ru ìtẹ́ rẹ̀, tí ìrá bàbà sórí ọmọ rẹ̀, tí iná ìyapa rẹ̀ tí ń gbé wọn, tí máa gbé wọn lọ lórí ìyapa rẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa nìkan ṣamọ̀nà rẹ̀, kò sì sí òrìṣà pẹ̀lú rẹ̀. Ó mú gun ibi gíga ayé kí ó lè máa jẹ èso oko. Ó sì jẹ́ kí ó mu oyin láti inú àpáta wá àti òróró láti inú òkúta akọ wá. Ó rí amọ̀ màálù àti wàrà àgùntàn, pẹ̀lú ọ̀rá ọ̀dọ́ àgùntàn àti àgbò, ìrù ti Báṣánì àti ewúrẹ́, tí ohun ti ọ̀rá ìwé àlìkámà. Ìwọ sì mú ẹ̀jẹ̀ èso àjàrà àní ọtí wáìnì. Ṣùgbọ́n Jésúrúnì sanra tán, ó sì tàpá. Ìwọ sanra tán, ìwọ kì í tán, ọ̀rá bò ọ́ tán. Nígbà náà ni ó kọ Ọlọ́run tí ó dá ọ, ó sì gan àpáta ìgbàlà rẹ̀. Wọ́n fi òrìṣà mú un jowú, ohun ìríra ni wọ́n fi mú un bínú. Wọ́n rúbọ sí iwin búburú tí kì í ṣe Ọlọ́run, sí òrìṣà tí wọn kò mọ̀ rí, sí òrìṣà tí ó hù ní títún, tí àwọn baba yín kò bẹ̀rù. Àpáta tí ó bí ọ ni ìwọ kò rántí, ìwọ sì ti gbàgbé Ọlọ́run tí ó dá ọ. Olúwa sì rí i, ó sì kórìíra wọn nítorí ìwà ìmúnibínú àwọn ọmọkùnrin rẹ̀ àti ti àwọn ọmọbìnrin rẹ̀. Ó sì wí pé, èmi ò pa ojú mi mọ́ kúrò lára wọn, èmi ò sì máa wò bí ìgbẹ̀yìn wọn yóò ti rí. Nítorí ìran alágídí ni wọ́n, àwọn ọmọ nínú ẹni tí kò sí ìgbàgbọ́. Wọ́n ti fi ohun tí kì í ṣe Ọlọ́run mú mi jowú, wọ́n sì fi ohun asán wọn mú mi bínú. Èmi ò sì fi àwọn tí kì í ṣe ènìyàn mú wọn jowú, èmi ò sì fi aṣiwèrè orílẹ̀-èdè mú wọn bínú. Nítorí pé iná kan ràn nínú ìbínú mi, yóò sì jó dé ipò òkú ní ìsàlẹ̀, yóò sì run ayé pẹ̀lú àsunkún rẹ̀, yóò sì tiná bọ ìpìlẹ̀ àwọn òkè ńlá. Èmi ò kó ohun búburú jọ lé wọn lórí, èmi ò sì lo ọfà mi tán sí wọn lára. Ebi yóò mú wọn gbẹ, ooru gbígbóná lè a ó fi run wọn, àti ìparun kíkorò. Èmi ò sì rán eyín ẹranko sí wọn, pẹ̀lú oró ohun tí ń rákò nínú erùpẹ̀. Idà lé òde àti ìpayà nínú ìyẹ̀wù ni yóò run àti ọmọkùnrin àti wúńdíá ọmọ ẹnu ọmú àti ọkùnrin arúgbó eléwú irun pẹ̀lú. Mo wí pé èmi ò tú wọn ká pátápátá, èmi ò sì mú ìrántí wọn dá kúrò nínú àwọn ènìyàn. Bí kò ṣe pé bí mo ti bẹ̀rù ìbínú ọ̀tá, kí àwọn ọ̀tá wọn kí ó má bàa ṣe aláìmọ́, àti kí wọn kí ó má bàa wí pé ọwọ́ wa lékè ni, kì í sì ṣe Olúwa ni ó ṣe gbogbo èyí. Nítorí orílẹ̀-èdè tí kò ní ìmọ̀ ni wọ́n, bẹ́ẹ̀ ni kò sí òye nínú wọn. Ìbá ṣe pé wọ́n gbọ́n kí òye èyí kí ó yé wọn, wọn ìbá ro ìgbẹ̀yìn wọn. Ẹnìkan ìbá ti ṣe lé ẹgbẹ̀rún, tí ẹni méjì ìbá sì lé ẹgbàárún sá, bí kò ṣe pé bí àpáta wọn ti ta wọ́n, tí Olúwa sì fi wọ́n tọrẹ. Nítorí pé àpáta wọn kò dàbí àpáta wa, àní àwọn ọ̀tá wa tìkálà wọn ní ṣe onídàájọ́. Nítorí pé igi àjàrà wọn ti igi àjàrà Sódómù ni, àti ti ìgbẹ́ Gòmórà. Èso àjàrà wọn di èso àjàrà òróró, ìdí wọn korò. Ọtí wáìnì wọn ìwọ̀n ti dragoni ni, àti òróró mímú ti paramọ́lẹ̀. Èyí kí a tò jọ sọ́dọ̀ mi ní ilé ìṣúra, tí a sì fi èdìdì dì nínú ìṣúra mi, tí èmi
ti èmi ni ìgbẹ̀san àti ẹ̀san ní àkókò tí ẹsẹ̀ wọn yóò yọ̀, nítorí tí ọjọ́ ìdààmú wọn súnmọ́ tòsí, ohun tí ó sì ń bọ̀ wá bá wọn yára wá. Nítorí pé Olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀, yóò sì káàánú àwọn ìránṣẹ́ rẹ̀. Nígbà tí ó bá rí i pé agbára wọn lọ tán, tí kò sì sí ẹnìkan tí a sé mọ́ tàbí tí ó kú, òun ó sì wí pé níbo ni òrìṣà wọn gbé wà, àpáta tí wọ́n gbẹ́kẹ̀lé, tí ó ti jẹ ọ̀rá ẹbọ wọn, tí ó ti mu ọtí wáìnì ẹbọ ohun mímu wọn. Jẹ́ kí wọ́n dìde kí wọ́n sì ràn yín lọ́wọ́ kí wọ́n ṣe ààbò yín. Wò ó nísinsìnyí pé èmi ni, kò sì sí Ọlọ́run pẹ̀lú mi. Mo pa mo sì sọ ọ́ di ààyè, mo ṣá lọ́gbẹ́ mo sì mú jìnnà, mo sì sí ẹnìkan tí ó lè gbà sílẹ̀ lé ọwọ́ mi. Nítorí pé mo gbé ọwọ́ mi sókè ọ̀run, mo sì wí pé bí èmi ti wà títí láé, bí mo bá sì pọ́n idà dídán mi, tí mo bá fi ọwọ́ mi lé ìdájọ́, èmi ò san ẹ̀san fún àwọn ọ̀tá mi, èmi ò ra di fún àwọn tí ó kórìíra mi. Èmi ò mú ọfà mi rìn fún ẹ̀jẹ̀, idà mi ò sì jẹran nínú ẹ̀jẹ̀ ẹni pípa àti ti ìgbèkùn láti orí àwọn aṣáájú ọ̀tá. Ẹ máa yọ̀ ẹ̀yin orílẹ̀-èdè pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, nítorí pé òun ó gbẹ̀san ẹ̀jẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀, yóò sì gbẹ̀san lára àwọn ọ̀tá rẹ̀, yóò sì ṣètùtù fún ilẹ̀ rẹ̀ àti fún àwọn ènìyàn rẹ̀. Mósè sì wá, ó sì gbọ́ gbogbo ọ̀rọ̀ òfin yìí ní etí àwọn ènìyàn náà, òun àti Hóṣíà ọmọ Núnì. Mósè sì parí sísọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí fún gbogbo Ísírẹ́lì. Ó sì wí fún wọn pé, ẹ gbé ọkàn yín lé gbogbo ọ̀rọ̀ tí mo sọ láàrin yín lé òní, tí ẹ̀yin ó pa láṣẹ fún àwọn ọmọ yín láti máa kíyèsí àti ṣe gbogbo ọ̀rọ̀ òfin yìí, nítorí pé kì í ṣe ohun asán fún yín, nítorí pé ìyè yín ni, àti nípa èyí ni ẹ̀yin ó mú ọjọ́ yín pẹ́ ní ilẹ̀ náà, níbi tí ẹ̀yin ń gòkè Jọ́dánì lọ láti gbà á. Olúwa sì sọ fún Mósè ní ọjọ́ náà gan wípé, gun òkè Abárímù yìí lọ sí òkè Nebo tí ń bẹ ní ilẹ̀ Móábù tí ó kọjú sí Jẹ́ríkò, kí o sì wo ilẹ̀ Kénáánì tí mo fi fún àwọn ọmọ Ísírẹ́lì ní ìní, kí o sì kú lórí òkè náà níbi tí ìwọ ń gùn lọ, kí a sì kó ọ jọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ, bí Áárónì arákùnrin rẹ ti kú ní òkè Hóórù, tí a sì kó o jọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ. Nítorí tí ẹ̀yin ṣẹ̀ sí mi láàrin àwọn ọmọ Ísírẹ́lì ní ibi omi Mẹ́ríbà Kádésì bí aginjù Sínì, nítorí tí ẹ̀yin kò yà mí sí mímọ́ láàrin àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ìwọ ó rí ilẹ̀ náà níwájú rẹ, ṣùgbọ́n ìwọ kì yóò lọ síbẹ̀, sí ilẹ̀ náà tí mo fi fún àwọn ọmọ Ísírẹ́lì.